ò gbọ́ ni bàbá mi àti bàbá rẹ̀ ojú kan náà mà lọ́jọ́ ń tọ̀ sí. bàbá mi àti bàbá rẹ̀ jọ ń tọ̀ lójú kan náà. bẹ́ẹ̀ ni mo wí fún ọ̀rẹ́ mi. ta ni sọ fún mi. mo gbọ́n ni nígbà tí bàbá mi ń fi ọ̀rẹ́ wọn kan lórí fóònù lọ́wọ́ sọ fún yín pé àwọn àti bàbá rẹ̀ ojú kan náà lọ́jọ́ ń tọ̀ sí. ṣé mo lè parọ́ fún ọ ni mi ò lè parọ́ fún ọ̀rẹ́ mi. bàbá mi àti kíní burúkú kábíyèsí yẹn jọ tọ̀ sójú kan náà. kò ní dáa fún ọba kò ní dáa fún joyè ládùúgbò ṣáláńgàtà nínú ilé bàbá mi tó lọ ń tọ́ sáfún ìdójútì ńlá ni fún mi nínú ìlú bàbá mi àti kábíyèsí jọ ń tọ́ sójú kan náà ìgbàgbọ́jà rẹ̀ ń lọ bí wọ́n. Ògùn pọ̀ ó ṣe jẹ́ ìgbà tí n bá fẹ́ dán nǹkan o làwọn afẹ́fẹ́ kan máa ń fẹ́ wá bá a bá yìnbọn a máa tún kìíní ìfúnra mi. èmi kúkú dùkú abẹ́wé gẹ̀rígẹ̀rí tí mo mú kọ́mọ́nà kọ́mọ́ gírí wọlé àlàyé. bàbá mi. ọmọ akin lẹ. ń gbọ́. bàbá mi ó jẹ́ pé ojú kan náà lẹ́yìn àti kábíyèsí ń tọ́ sí. mi ò gbọ́ ohun tó wí. ó ṣe jẹ́ pé ojú kan náà lẹ́yìn àti kábíyèsí ìwà yìí ń tọ́ sí. ẹ mọ̀ pé ti dàgbà ní gbogbo bẹ́ẹ̀ ṣe ná òògùn lọ nínú ìlú yìí. yàrá àgbà fẹ́ wà nulẹ̀ yàrá àwẹ̀ wà nulẹ̀ àti pé ẹ máa tún wá filélẹ̀ ẹ tún máa lọ sáàfin ẹ tún fẹ́ lọ tọ̀. dákun mo ló ti gbọ́. inú ọ̀rẹ́ mi Adébánjí mo ti gbọ́. pé èmi àti kábíyèsí ń tọ̀ sójú kan náà. bẹ́ẹ̀ ni bàbá mi. ẹ̀rí ìkà ẹ̀kan lọ́dún mo máa ń rí ń bọ̀ ẹ̀ ń dáfin. kábíyèsí oní tó yàtọ̀. ó yàtọ̀. ó yàtọ̀. èmi náà kọ́ ó yàtọ̀ ju tàtẹ̀yìnwá lọ. ká dúpẹ́ lọ́dọ̀ àwọn elédùà tó ń fún mi ṣe. mo gbádùn yín yín. Ṣàngó apá bàtà apá jọ̀wọ́jọ̀wọ́ rí ẹ̀. gbádùn yín. kámọ̀ wẹ̀ akókò dúdú ló ń bọ̀ yìí. ibo ló ń lọ. mo rí i. ta lórí. mo rí i. ta lórí. kábíyèsí wọ́n wí bẹ́ẹ̀ mo sì bá bẹ́ẹ̀. bẹ́ẹ̀ kí ni. èèyàn burúkú ni ó. níta ni. èèyàn burúkú ni ó. èé ṣe kí ni. a gbọ́dọ̀ bá wù ìwà àbàjẹ́ yìí lọ́wọ́ odidi olórí ìlú. làwọn mi ni bàtà kéré ti fẹ́. ọ̀rọ̀ tó ń sọ yìí kò yé mi. mo rò pé ó ṣépè fún ọ. wọ́n ṣépè fún mi. mo rò pé ó lè fẹ́ burú. kì í ṣe ìṣòro mi ni aya mi ṣe sáré wọlé sí. aya rẹ bíi tìbò. aya rẹ bíi tìbò. bẹ́ẹ̀ni. o gbé orí adé ṣépè. orí adé rẹ̀. akókò dùdú. ta ló ní orí adé òṣì? ta ló ní orí adé òfò? mo jọba láàlà àwọn bàbá mi torí pé ipò tó tọ́ sí mi bẹ́ẹ̀ ni. ó tọ́ sí àbí wọ́n fi bọ́ lẹ́bùn. wọ́n fi bò mí láṣìírí kò sì fi bò mí lẹ́bùn. ṣé ìwà burúkú tó ń wù yìí àwọn bá bíi tiẹ̀ olórí pé ń wúrú wà bẹ́ẹ̀. ìwà burúkú wo ló ká mọ́ mi lọ́wọ́. kó máa balẹ̀ aya láya. kó máa balẹ̀ aya láya kiri. òtún wáyé àyè ló fi bàá lé mọ́. ó wá jẹ́ èmi akọ́ọ̀dún. èmi kúkú dùkú abẹ́wé gẹ̀ẹ́gẹ̀ẹ́ tí mo mú kọ́ lọ́kọ́ ojú wọlé àlàyé. aya rẹ tí mo bá lé ló jẹ́ kó máa ṣe bí eléyìí. ṣé ìwọ ti gbàgbé ni. pé ọba ni mí. ọba sì bá lórí gbogbo. ìgbà yìí wọn kọ́. èyí ló fà á tí mo ti gbẹ́sẹ̀ léyàwó rẹ. ẹsẹ̀ burúkú ló gbé o. bó bá kọ́ tó ló gbẹ́sẹ̀ òun kọ̀ ń gé ẹsẹ̀ òun dànù ni. ó gé mi lẹ́sẹ̀. ń gé kúrò ní. ká dúrà fún ọfọlọ́ tó sọ. kà á yẹ ọ. bẹ́ẹ̀ni kà á yẹ mi. bẹ́ẹ̀ni. èmi máa ní. akókò dùndún. ó gbé náà ojú èmi. mo gbé. ọba láyélúwà. ọba o ọba ṣìwò ta ló lọ bá ọ ṣì ta ló lọ bá yà. ọba tèmi ò léwọ. bí mo ti wà yìí mo máa ń sí igbá wò mo máa ń rí òkú mo máa ń wọnú gúdù ọba tèmi ò léwọ ọba tèmi ò wọ ìpẹ̀mí kódà bó o ti ń wò mí mo máa ń lá bíọ́bíọ́ ó rìnrìn òpè.
ṣé ọba ni wọ yìí? Ọba ni mí. Ṣé bí àwọn bá ṣe máa ń ṣe ló ṣe yìí? Kì máa ní yẹ o. Onídàá fáwọn tó fi ọ́ jọba. Ká ṣe bàbá rẹ náà. Wá gbọ́. Sọ wíwá tí mo wá bí ìwà bọ̀ ṣe o. Bẹ́ẹ̀ ni, bó ṣe ń wò mí, adé rẹ̀ mo wá gbà. Bó bá sì kàn tó lóò gbélẹ̀, gbogbo òru ló máa gbóhùn tá a ṣe tí lè fi jóná. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Dákun má ṣe bó ti tó. Dákun tó o bá ẹ lè gbadé lọ́wọ́ mi adé ìṣẹ̀bálẹ̀ bàbá ńlá bàbá mi. Ó rọ̀ mí lórí òye nìyẹn. Dákun ń bẹ̀ ọ́ ni. Dákun. Ó ti sọ̀rọ̀ ṣèbó ní ìwọ ò léèwọ̀. Ó ní pé ọba bíi ti tìwọ́ ó já kùtùkùtù ń bá gbé adé lọ kò yẹ kó dùn ọ́. Ọgbọ́ wo kọ́ ọ fò lọ sókè kọ́ ọ fò wálẹ̀ adé ọ̀hún òun á gbà. Má ṣe bó ti tó. Má ṣe bó ti tó. Má ṣe bó ti tó. Dákun mo bẹ̀ ọ́ ni. Ó sì dákun. Àkọ́kùn. Ṣèbáyé òun ṣe bá wùn náà. Àkọ́kùn dákun ẹ ṣe bó ti tó. Àkọ́kùn dákun. Torí adùn ìṣẹ́jú márùn-ún péré mo sọ àpèrè bàbá ńlá bàbá mi nù. Mo sọ gbogbo èyí àti ẹ̀yẹ tá a máa ń fún mi gẹ́gẹ́ bí ọba aláyélúwà. Àbámọ̀ lálẹ́ lè jẹ́ fún mi. Ìbá ti mọ̀ kí n má ṣe é mo ṣetán ó dáa. Professor Entertainment ọ̀dọ́ wa gangan ní ìgbádùn kalẹ̀ sí.